Ajọpẹ́ sì tún wá wà. Lálàáfíà pẹ̀lú ìdùnnú, ajọpẹ́ mi ni ó gùn.
paso pe ke moju tu oro awa oniru mode dada pe orilede lakoko yi paso pe Nigeria se kan ti o toro paso pe ko le baje obara meji le ba ti ada o baba lawo ni ona to po paso wo dire o fi mu ebo paso pe emi gugu awon baba lawo na ni o gun awa ti awa bi loni apo lati ipele leje ijo to je Yoruba o ile ti wa ko to ka wa lawo funfun ni won wa ti ti ta se lo doni gbogbo e tu ba o tu se tori pe won gba pe ko si ogun le alade ile ti pe gbogbo nkan ti tu ba o ti tu se o mo ki inu won dun lati wa titi owo gba ti sa eso dile mo ti a ti pe die bi lo mu fi po ti jade lo ngba ti o fe ma re bọ́n di ara láti fẹ́ sùn gbogbo wọn láti jáde lọ erúmalẹ̀ ní òun ó bàbá ṣẹ́ wò paṣọ pé ẹ̀mí ó gùn paṣọ pé ẹ̀mí sàfihàn ti o paṣọ pé sàfihàn yọrí àbí èsì o ẹgbẹ́rún Alawọ̀
Amen.